orúkọ style tẹ̀ ṣe? Mi ò mọ mo rí lórí Instagram ọkọ̀ pé ó dẹ̀ máa lọ fún Yoruba Party ọkọ̀ mọ́ mi ló bá mi ṣe. Ok, torí mò ń rí korobá, mò ń rí ṣùkú, méjèèjì àwọn. Ó lọ mọ́ra wọ. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, oúnjẹ wo lẹ fẹ́ràn jùlọ? Àmàlà ni o àti ewédú pẹ̀lú gbẹ̀gìrì. Abúlà pẹ̀lú àwọn tinú ẹran tó wọ́n pọ̀. Ó yẹ yín bí ṣàkì bí fún ọmọ. Àbọ̀dì olúwa ìgbà wo ó ti fẹ́ fún ẹgbẹ́ mi lọ. Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, báwo ni ṣe wà? Ẹ káàbọ̀ sí Yoruba Party 2025 èyí tí a pè ní ó yàtọ̀ fọ́. Orúkọ ti tèmi ni Olúwaṣèyí fún mi Ṣónọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Káṣèyí. Èmi ló mọ Ẹ̀gbá ọmọ líṣàbí agbègbè àkàlà, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ erí jogún ọlá. Ẹ máa bá mi ká lọ lórí red carpet Yoruba Party. Báyé bá ti ń yé ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpá láti sún fáìnàǹdé. Ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá tó ń dé mọ́ ṣe lè yò. Àyìnlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lóbólẹ̀. Àlùjọ ní kí á mọ́ sá. Báyé bá ti ń yé ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpá láti sún fáìnàǹdé. Ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá tó ń dé mọ́ ṣe lè yò. Àyìnlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lóbólẹ̀. Àlùjọ ní kí á mọ́ sá. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, oúnjẹ wo lẹ fẹ́ràn jùlọ? Ṣé mo tó ń pè ní ọkà? Tàbí kí wọ́n sọ ní èdè tiwantiwa kí n sọ pé àmàlà pẹ̀lú gbẹ̀gìrì àti ewédú. Wọ́n máa ń pè yẹn ní àbùlà. Àmàlà àti ewédú. Ọ̀ṣun ni mo ti wà. Mo like èkuru gan. Èkuru pẹ̀lú àtàdé. Wọ́n wá fẹ́ kọ sí. Ẹ tún fẹ́ kọ́ mọ́ kàtà yẹn wá lẹ́jọ́. Ẹja náà. Ok. Iyán. Iyán àti kìnnì. Àtẹ̀gúsí. Ọbẹ̀ ẹ̀gúsí tí wọ́n dín pẹ̀lú iyán pẹ̀lú àwọn ẹran ẹ̀gbẹ́. Iyán àti ọbẹ̀ ẹ̀gúsí. Tí mo bá jẹ báyìí, ó máa ṣe mí bíi kí n sinmi, kí n tiẹ̀ kọ́kọ́ jó kí n gbádùn ara mi náà, kí n mu omi tó tutù dáadáa lé ara mi wá wálẹ̀. Ọlọ́mọge tá ìyọ̀rá pa. Let's dance to Fuji music. Let's dance. Ọlọ́mọge tá ìyọ̀rá pa. Let's dance to Fuji music. Let's dance. Ó like aṣọ yín, àmọ́ kí ni ó jẹ́ kí ẹ wọ aṣọ tí ẹ wọ̀ yìí? Mo máa ń sọ pé ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń rí ibi tó ti ń gbé àṣà àti ìṣe àti ẹwà èdè Yorùbá lárugẹ, ibẹ̀ lẹ́ẹ̀tì rí mi tó rọ́mọ Yorùbá pọ́nbélé lèmi àti pé tá a wá ṣe lónìí Yoruba Party. Ọmọ olúwo ni? Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ́ka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà ni mí. Ọmọ Ọ̀yọ́ ni mí, awẹ́ gangan mo ti wá, awẹ́ àgbòkọ adìyẹ. Ìlú wo gan lẹsẹ̀ ti wá? Ọmọ Ìbàdàn mẹ́sì ọ̀gbìn. Ọmọ Àjẹ̀gbín ọmọ Àfikàrà ń fọ́rí mu. Ọmọ awẹ́ni bá kú eléyìí pé ni mí. Èjìjì sẹ́ra bẹ́jẹ́jẹ́ ní jẹ́lá Akíntayọ̀ tí òyò ẹ̀sìn níbẹ̀ nínú olúwa rẹ̀. Bàbá mi jẹ baálẹ̀ Ìbàdàn síjọba ìlú Ìbàdàn ní ọdún 1910 sí ọdún 1912. Òjò ẹni bá kú eléyìí pé Balógun tún ni wá nílùú Ìbàdàn. Kúrò ńbẹ̀. Ẹ bá mi kọ́kọ́ ṣe 360 fún kámẹ́rà yìí náà. Ẹ mọ́mọ́, ẹ dùn. Ẹ sọ pé mo dùn. Bí èlò ni ẹ̀nà lé aṣọ yín gbogbo látòrí délẹ̀? Bọ́ndù lára. Aṣọ òfin yẹn. So ara bọ́ndù ẹyọ kọ̀ọ̀kan. Ara ní bíi 10,000. Mo lo bọ́ndù méjì. Ṣùgbọ́n bọ́ndù mẹ́ta ló yẹ kí n lò. So mo ra bọ́ndù mẹ́ta. Bẹ̀rù láti yọ ìpele láti yọ gèlè. Aṣọ tẹ wọ̀ yìí bí èlò lẹ ná lé lórí torí mo like ẹ gan. Tí bá ń bọ̀ ní Yoruba Party ní next year nǹkan tí mo fẹ́ wọ̀ rẹ̀. Mo rà ní 10,000 per yard, mo dẹ̀ lò bíi 3 yards láti fi rán. Then owó tailor gbogbo ẹ̀ kò wọ́n kàṣà ní bíi 50,000. 50,000 naira. Ṣé alákọ̀ọ́kọ́ rèé àbí ẹlẹ́kejì rèé tí ẹgbẹ́ yín ti wà? Ẹlẹ́kẹrin actually. Àwọn founding ẹgbẹ́. Wà ẹlẹ́kẹsí ẹgbẹ́. Yes, like founding ẹgbẹ́ wa. Àwọn òṣèré àwọn ẹgbẹ́ kan tó ṣẹ̀gbẹ́ lánàá. Tí wọ́n torí jọ founding ẹgbẹ́ la founding. Ẹgbẹ́ wọlé. Bí a bá fẹ́ dá ọmọ Yorùbá mọ̀, àkọ́kọ́ náà ìsọ̀rọ̀ sí wọn, aṣọ tí wọ́n wọ̀ àti ìhùwàsí wọn. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọkùnrin tó bá dé fìlà ẹ̀ sí apá òsì kí ni ó túmọ̀ sí? Ó ti láya ńlé. Ṣé àwọn ẹgbẹ́ kan wà sọ pé wọ́n ti ń wọnú ojú yẹn tí ń rò pé ẹgbẹ́ mi ò tẹ̀lé àwọn ẹgbẹ́ mi.
ohun mi bẹ́ẹ̀ bọ́ a lè rí o. àárí tó ẹgbẹ́ yín ló máa jáwé olúborí lẹ́nu. tó bá ti ṣẹgbẹ́ má jẹ́ bá jẹ́ ẹgbẹ́ olóṣù wa fẹ́ jẹ́. ọmọ ìlú wo ni. ọmọ ìlú Ìbàdàn ni mí. ọmọ ìlú Ìbàdàn ni ẹ̀yin kọ́. Ìbàdàn Mèsì Ọ̀gánlé Olúyọ̀lé. ó yẹ kọ́ jẹ̀gbíjẹ̀ kára ń. ó pọ̀ ó máa jẹ fọ́ọ̀rìn mú ó pọ̀ ẹ bá mi kọ orin Yorùbá kan. group work ni o. Ìbàdàn ni wọ́n bí wá sí o Ìbàdàn ni wọ́n bí wá sí. bàbá wa pẹ̀lú wa lónìí ilẹ̀. bàbá wa pẹ̀lú wa lónìí ilẹ̀. Ìbàdàn ooo. Ìbàdàn ni wọ́n bí wá sí. kí lẹ jọ lánàá. ọ̀rọ̀ sí kìíní. kí lẹ jókòó. ẹgbẹ́ aláṣọ. àbíjú ni wá. kí ni a fi sọrí Yorùbá Party ọdún yìí. ó yàtọ̀ fún. ó yàtọ̀ fọ́ ó yàtọ̀ fọ́ ṣe ẹ ṣọ. bẹ́ẹ̀ni ó yẹ bá mi fà mí sórí ó yàtọ̀ fọ́. ó yàtọ̀ mí dòdò fọ́ ó yàtọ̀ fọ́ mí dòdò mi. ọ̀pọ̀ ẹ lọ púpọ̀ ọ̀pọ̀ ó yàtọ̀ fọ́ lóòótọ́ ẹ bá mi ṣe 360 nù ẹ ṣe 360 báwọn aráalé ọmọ tán ọmọ náà mọ pa president general. èmi àti ẹgbẹ́ àtẹ́lẹwọ́ ńlá ṣe agbátẹrù ètò yìí a wò pé ká mọ̀ fi ṣe ìfọn rere àti ìpolongo àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá torí ẹ̀ la fi gbé kalẹ̀.